ìkan parapọ̀ ìkan mọ̀lé èrún parapọ̀ wọ́n má gbìyàn àwọn ọmọ Yorùbá ọmọ. ní ìjẹ́jọ́ mo sọ̀rọ̀ lórí òrìṣà Ṣàngó mẹ́ta tó wà nílẹ̀ Yorùbá. ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ni ọmọ mi Bùkọ́lá Rèbékà ìṣẹ̀dálẹ̀ ti ṣe lórí ìyàtọ̀ òrìṣà Ṣàngó àti Aláàfin Ṣàngó, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò wípé Aláàfin Ṣàngó tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ náà ni òrìṣà Ṣàngó, tí a sọ pé èyí kò rí bẹ́ẹ̀. lónìí mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí nǹkan tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Ṣàngó mẹ́ta ló wà ní Yorùbá. a ní Ṣàngó tí ó jẹ́ òrìṣà tẹ̀wọ̀rọ̀ tó wọlẹ̀ nílùú Ifẹ̀. a ní Ṣàngó tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ tí bàbá ìyá rẹ̀ tí ó jẹ́ Eléèpé nílẹ̀ Tápà tí ìyá rẹ̀ sì ń jẹ́ Torosí. a ní Ṣàngó ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ Dúródọlá Àdìsá Ládípọ̀ tó jẹ́ òṣèré orí ìtàgé tí ó sùn ní pópó nílùú Òṣogbo. ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 1978 òun ni Dúródọlá Ládípọ̀ ni ó ṣe aláìsí. nígbà tó kú ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n kọrin láti fi kì í. lára àwọn tí ó kì í òun ni olóògbé Ìṣọ̀lá Ògbóṣọlá. lára wọn ni bàbá wa Yẹmí Ọ̀ṣúndàgbònù Ẹlẹ́bùíbọn tí ó jẹ́ àràbà ìlú Òṣogbo, àbọ̀rúbọyè o, àbọ̀fín, àbọ̀ṣẹ. lára wọn náà ni bàbá wa Ọlárẹ̀wájú Àkànmú Adépọ̀jù Alásà ti ilẹ̀ Ìbàdàn tí àwọn náà ti di olóògbé báyìí. bí sì ò pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ́. ẹ jẹ́ kí a lọ wo àwo tí bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù ṣe ní ọdún 1978 tí ó pè ní ìjàmbá mọ́tò. ká gbọ́ báwo ni ó ṣe kí olóògbé Dúródọlá Ládípọ̀. ẹ̀wọ̀n bá mi ká lọ. a ò rò pé rí òwe erinwó nǹkan ṣe nígbó. igbó dákẹ́ mẹ́nimẹ́ni lọ́jọ́ erin lọ. àgbà òṣèré lọ lórí ìtàgé, gbogbo nǹkan díyàtọ̀. èyí nípa ò ní rí Dúródọlá Ládípọ̀ láyé mọ́, ó ṣe bẹ́ẹ̀ ó tánu. ẹni tí ń dá ilé ayá táyé fi ń dárinrin. àgbà òṣèré olókìkí ṣàìsí igi dá àrógùn ọ̀rọ̀. àníṣẹ́ gbogbo dókítà tí ń bẹ lórí ọ̀lẹ́ òrí ṣe wọ́n ṣe wọ́n dọ́gbọ́dọ́gbọ́n irọ́ ni. bàbá Akíntọ́lá ṣàìsí tán ó yan ọmọ rẹ̀ lódì. àgùntàn tó bá ti jákù tí ò bá ṣe é mú, olówó rẹ̀ ló fìyà jẹ. ikú tó pa Dúró gbogbo apátá ló ṣe níbi. kìnìún orí ìtàgé ti kẹ́rù sí kòtò. báwo nìyẹn ṣe lọ bẹ́ẹ̀ láì léwu lórí? abiyamọ ṣe sí ọmọ rẹ̀ lè fò lọ gẹ́gẹ́ bí ẹyẹ. baálé ilé kú ilé dahoro, àgbà òṣèré kú ilé mì. nǹkan dé. ikú polóòtú bodè tí jẹ́ Wàsímì. ó wá kẹni tí ń sọlé donílé, ó wá kẹni tí ń bọ́lọ́mọ wo mọ́. Olùmarè ló wá yẹ ká bẹ̀ kó bá Dúródọlá Ládípọ̀ tó ọjọ́ òdẹ̀dẹ̀. ẹ rí bólúmarè sí ṣiṣẹ́ ìdọ̀fún káwọ́ rí. ikú fi yeye ọmọ sílẹ̀, ó sì taari ọmọ sálákejì. ìyá ń bẹ láyé kò tí ì kú, ọmọ ló wá kẹrù sí kòtò. níbo ni ọdẹ ń lọ tí ò mú apó lọ́wọ́? ibo ni àgbẹ̀dẹ ń lọ tí ò mẹ́wìrì? ibo lọmọ Jósẹ́fù lọ tí ò wí fẹ́ nìkan? ibo ni bàbá Yétúndé aya Fáládé wá rí lọ kánrin? ibo làdán lọ tí ò wí fòdẹ̀? ara ni òfú àwa la ò mọ̀. àwa la ò mọ̀ pé Dúródọlá kì í ṣe èèyàn lásán, olùkóso ìgbà kan ní í ṣe. òun ni Ṣàngó ọjọ́ òun, òòṣà tí ń bẹ láàrin èèyàn. Ṣàngó tó lọ Amẹ́ríkà tó bọ̀. ara ni òfú àwa la ò mọ̀. àwa la ò mọ̀ yìí pé oníkú àgbọ̀sọgbàmù Ṣàngó ń jẹ́. ó ti kọ́kọ́ wáyé lọ́jọ́ sí ó kú aláriwo ni. wọ́n bí Dúródọlá, wọn ò tètè mọ̀ pé Ṣàngó ló wáyé. ó ti tún kú tán kó tó hàn sí èèyàn. wọ́n ní bó ṣe délé ìwòsàn, wọ́n sáré ká, wọ́n fẹ́ kó rọrùn, wọ́n tọ́jú bàbá, wọ́n sì ń bí ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ń sọ̀rọ̀.
ìgbà tó yá bàbá kan bàbá ò sọ̀rọ̀ mọ́ adé ni àbódodo ni àìsọ̀rọ̀ mọ́ ọkùnrin Abíọ́dún kúrò láwàdà wàràwéré gbogbo nọ́ọ̀sì ń sáré ká gbogbo dókítà ń dìgbò lura wọn wọ́n gún baba lábẹ́rẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ wọ́n fẹ́ lo tábúlẹ̀tì òyìnbó bóyá dúró apádà sẹ́yìn irọ́ ni ọ̀rọ̀ ti yíwọ́ ẹ̀pà òbóró mọ́ Dúró Ládìpọ̀ dìgbà kan ọmọ tọwọ́ bọlá mọ jẹun ọba ìjà lákejì mọ jọkùn mọ sì jẹ kòló ọmọ Jósẹ́fù bàbá Jùmọ̀kẹ́ olùkóso òròkì ọba onílàlú Òṣogbo ẹ̀rù jẹ̀jẹ̀ nínú gbáríyẹ ńlá ọkọ mebẹ́ ọba fèéfì sọ̀rọ̀ èèyàn yanná lẹ́nu ẹ̀níṣẹ̀gbó kọ́ talẹ̀ tó mọ̀ lólùkóso níbo ni náà ti ń wá talẹ̀ tó náà yọ lẹ́nu agbẹ́nẹ́jẹ mọ́tò náà nú Dúró Ládìpọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ ògbúrúgbúdú ọ̀gbàràgàdà ọ̀gbàgbà tí gboríkì Ṣàngó jẹ́ bàbá onírúgbà bí àgbà àmọ́lé òpamọ́láyò pamọ́lójó àgbà jẹ́rìí ọkọ̀ gbogbo àwọn òrìṣà Dúró ni àrá wá ká gbé wọn sẹ́lẹ̀ lálùpẹ̀lẹ̀ ọmọládúró pitiru àpakòòrò tí yagi ẹ̀bá ọ̀nà olójú pupa bí òrùn rọ̀lẹ́ ojú olùkóso òfúfú rí bọ́bá funfun ikú ní porí akọni àṣálẹ́ ní pàjọ́ àwọn èké mọ́ ọba fìgbà méjì kọgbẹ́rì ènìyàn abọ́mínú èyí ni ẹ̀ wo bí wọ́n sì kí Dúró Ládìpọ̀ ń bẹ̀ wọ́n a rí i pé gbogbo tí wọ́n fi kì í ó ní ìbámu pẹ̀lú òrìṣà Ṣàngó ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2018 tí ó pé 40 ọdún tí Dúró ti wọlé sùn náà ní ó di ìṣàkúlẹ̀bọ ní ìlú Òṣogbo péńpé bí àṣà asọ̀dẹ̀ bí ológbò ibi tó bá wà ilẹ̀ rí èmi náà ni o ààrẹ Ẹ̀sìn Bákàrè ààrẹ ìṣẹ̀ǹbáyé òṣèré fún ìpínlẹ̀ Kwara ló sọ wípé ẹṣin láàmú ọ̀gbùnsáwo eré o.